Ẹ ǹlẹ́ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ dẹ̀ kú dédé àsìkò yìí. Mo mọ̀ wípé dáadáa ni mo bá yín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé orúkọ mi ni Abilékọ Ọ̀kánlàwọ̀n. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ti kọ́ nípa álífábẹ́ẹ̀tì G títí dé ní. Ní òní yìí, a fẹ́ kọ́ nípa álífábẹ́ẹ̀tì O títí dé C. Ṣùgbọ́n kí a tó lọ sínú ẹ̀kọ́ náà, ẹ jẹ́ ká wo ìhùwàsí iṣẹ́. Ìwọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ní òpin ẹ̀kọ́ yìí, o gbúdọ̀ lè ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A tí ẹ ti ṣe tẹ́lẹ̀ títí dé ní tí a fẹ́ dé lónìí. O dẹ̀ gbúdọ̀ lè kọ àpẹẹrẹ ọ̀rọ̀ méjì méjì tí a lè fi ìkọ̀ọ̀kan nínú àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí pè. Ẹ máa bá mi ká lọ. A rí wípé a lè fi álífábẹ́ẹ̀tì O pe owó, a lè fi pe òjò, bẹ́ẹ̀ la lè fi pe orí. Álífábẹ́ẹ̀tì Ọ ló tẹ̀lé O, a lè fi pe ọwọ́, a lè fi pe ọjọ́, bẹ́ẹ̀ la lè fi pe ọmọ. Álífábẹ́ẹ̀tì P ló tẹ̀lé Ọ́, a lè fi pe pẹ́pẹ́yẹ, a lè fi pe pupa, bẹ́ẹ̀ la lè fi pe pápá. Álífábẹ́ẹ̀tì R ni ó tẹ̀lé P, a dẹ̀ lè fi pe ribiti, a lè fi pe rárá, bẹ́ẹ̀ la lè fi pe ràkúnmí. Álífábẹ́ẹ̀tì C ló gbẹ̀yìn ìpele álífábẹ́ẹ̀tì tí a fẹ́ ṣe lónìí, èyí tí a lè fi pe sanra, a lè fi pe sáré, a lè fi pe sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ báyìí. Àwọn álífábẹ́ẹ̀tì yìí, àwọn àpẹẹrẹ tí mo fún wọn nìkan kọ́ ni àwọn nǹkan tí a lè fi wọ́n pè, ṣùgbọ́n kó ba lè ní òdiwọ̀n ni mo ṣe rọra mú àpẹẹrẹ mẹ́ta mẹ́ta lábẹ́ álífábẹ́ẹ̀tì kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká wo àwọn àwòrán tí a ní. A rí pé nínú àwòrán yìí a ní owó, èyí tí Ọ́ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ la ní owó, èyí tí Ó bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ la ní ọmọ, èyí tí Ọ́ bẹ̀rẹ̀. A ní ràkúnmí, èyí tí Rí bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ la ní ribiti tí Rí bẹ̀rẹ̀ bákan náà. A dẹ̀ tún lè fi pe pupa. Ní abẹ́ àwòrán eléyìí, a lè rí pápá, a rí sísáré, a rí àwòrán ènìyàn tó sáré, bẹ́ẹ̀ la lè rí òjò àti orí. Kí o ba lè mọ̀ bóyá o ti kọ́ nǹkan tuntun lónìí, ìwọ náà lè ṣe àwọn ìgbéléwọ̀n fúnra rẹ. Ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti O dé C, kí o sì sọ méjì nínú àpẹẹrẹ ohun tí a lè fi álífábẹ́ẹ̀tì èdè Yorùbá wọ̀nyí pè. O dẹ̀ tún lè kọ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá sílẹ̀ sínú ìwé rẹ, kó o dẹ̀ tún kọ àpẹẹrẹ méjì méjì lórí álífábẹ́ẹ̀tì O títí dé C. Ẹ ṣé púpọ̀, a máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.